Ọ̀yẹ́là ojúmọ́mọ́ o Ọlọ́fin Plus TV ó là kanlẹ̀ bí òṣùmàrè ó yọ bí ọjọ́ o Ọlọ́fin Plus TV ni ẹ máa wò tẹ́ fojú ló ń jẹ ayọ̀ jẹ. Ọlọ́fin Plus TV tí gbogbo wa ní kájọ máa wò ó. Àjẹ́ ọ̀run àwọn ni wọ́n jọ ń jà àjẹ́ ayé kan ò gbójú kó pọ̀ mọ́ àjẹ́ ọ̀run sinimá ilé lálejò ògbólùtù làkọlé rẹ̀ Adesan music and video man ló gbé jáde ó ti wà lórí YouTube ẹ click sórí Ọlọ́fin Plus TV kẹ́rìírọ̀wọ́. Sinimá tuntun ògúlùtù bàbá oko ọ̀sẹ̀sẹ̀rẹ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò ẹsẹ̀ rẹ̀ yọ tẹ̀rẹ̀ àṣàkè kò dákẹ́ ọ̀gbẹ́gbẹ́rin kò dábọ̀ adíáfún ẹ̀rú bà mí tí ó dàgbọ̀n ìyá àwọn ẹlẹ́yẹ eyín ká ilé ẹ̀rín wo àfẹ̀bùjókòó ẹnu sàn ṣọ̀fọ̀ ọmọ ẹyẹ kú ẹyẹ kéròrò sinimá tuntun ògúlùtù wọ́n ní ọ̀yẹ̀kùn wọn ríjà ògbè èyí tí wọ́n yí dó wọ́n yí kòkò nínú ẹlẹ́kọ̀ọ́ bá bàjẹ́ ṣé lóòótọ́ ni àbẹ́wọ̀ pípàdé ilé ọba ò gbọ́dọ̀ láṣepọ̀ pẹ̀lú ọkùnrin kankan ìwà ajá abanùlù lèyí tí ń jíṣẹ́ bí èèyàn ibi alágbára ayé fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ́mọ àgbọ̀nrín èṣí ni wọ́n ń jẹ lọ́bẹ̀ sinimá tuntun ògúlùtù àràgbá yamuyamu ìta abàmì tó buragbada búyọ tó buragbada gbà written and produced by ọmọọba adé ilé sanmi directed by yẹmi yusuf C.Y. bẹ́ẹ̀ nù mi ò pòun ò sí gọ̀ ọmọ tí mò ń wá mo sì mọ tí ń ṣe mí ni o bí bẹ́ẹ̀ kọ́ mo mọ tí mo lè dá lára o. gbogbo tẹ́ ń ṣe ìwà láàrin ìyá àtọmọ ní ìlú ṣe máa wáyé nù ó yé mi o àdàbà yín pé gèrègbè ẹgbẹ́ yẹn ní ọ̀gbọ́n ẹ̀yẹ lè gbọ́ títìrì ní tìrì. ọjà bọ̀ ọmọ ọjọ́. starred ìyàgbọ́n kan Taofik Adéwálé dìgbòlùjà Abẹ́ní Àgbọ̀n Òjò Pagogo Bímbọ́ Sunday Adùnẹ́ Tamatiye Àánú Ọlátóyè Adéwálé Rasaq Sokuti tí ògùn mọ̀ndùsì Ayọ̀yé Ògúnṣọlá Mùsílù Daṣọ̀fúnjọ Bùnmi Bello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní ògúlùtù subtitled in English ó ti jáde báyìí from the studio Adesan Music and Video Mart Limited ó ń tàn yẹbẹyẹbẹ lórí YouTube ẹ click sórí Ọlọ́fin Plus TV kẹrin ọ̀wọ̀ sinimá titun ògúlùtù àwòtúwòde ó kọjá bẹ́ẹ̀. Ọlọ́fin Plus TV ó là kanlẹ̀ bí òṣùmàrè ó yọ bí ọjọ́ o. Ògbóná jàn ògbóná ògbóná jàn irú kí lèyí o irú ṣẹlẹ̀ wo lèyí o ògbóná jàn tá láṣẹ tí kò dá ríjì wá o tá láṣẹ. ìlú àpáǹkòló ọdẹ bẹ́ẹ̀ ni o àgbọ̀nrín oníkolo àdáká òun ní fani ẹ̀ lọ́wọ́ wa o. olú ọdẹ pé àwọn ọdẹ yòókù ẹ kí ẹ mú àgbọ̀nrín oníkolo àdáká wá sí ìlú yìí kó tó dijọ́ méje. àgbọ̀nrín oníkolo àdáká. ọdẹ
wo àwọn alárẹ̀ ilẹ̀ wọn ó sìn yín lọ. ẹ̀yin náà mọ ipò tìlú wa wà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ mọ̀ pé bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ nílùú yìí bó ṣe kan kúkúrú ló ń kan gíga bó ṣe kan ọmọdé ló ń kan àgbàlagbà ẹ wo ẹ tètè dára mọ́ ká ẹ tètè wá àbọ̀rọ̀ oníkòló àdàkáwá. baálẹ̀ iṣẹ́ ti di ṣíṣe ẹ̀yin ọdẹ ẹ já lọ. Àdìgún oníṣẹ́ méje Àdìgún oníṣẹ́ méje Àdìgún oníṣẹ́ méje. Alápá máa ṣiṣẹ́ òkú ọ̀lẹ olápá lára ò lè ṣiṣẹ́ ṣíṣe kóró jíjẹ ọ̀fẹ́ Àdìgún oníṣẹ́ méje. Àfàwúrọ̀ jápàlà làdìgún ajínrìnkágbòrò làdìgún ọdẹ àdúgbò làdìgún ń dẹ ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ọ̀lá làdìgún aṣọ̀rọ̀wájú mọ́ ti pàpọ̀ Àdìgún oníṣẹ́ méje. ó yá wẹrẹ ni ó fẹ́ ṣọ̀fọ̀ ni. lẹ́mi Àdìgún ọ̀làdì méjì àpáta-lé olóko dá sí àkàndé elédùnmarè tọmọ aráyé tí ìgò tí ń tì. dáná sọ́dọ̀. Àdìgún ṣọ́ra àwọn sẹ́ẹ̀tì ẹnu abúlé yìí ni tó fi wọ́n jẹ́ mi ló fẹ́ fẹ́ ó ti yá wẹrẹ o next time tó bá dánrú ẹ̀ wò next time tó bá repeat ẹ̀ I will deal with you. ọ̀dọ̀. Àṣàkẹ́. Are you mad? bẹ́ẹ̀ ni. Are you crazy? ìyá afẹ́ ni àwa náà là á jẹ́ bẹ́ẹ̀. náà ẹ sè orí ẹ ti dà. bí ọjọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ ẹran ló fi jẹ iná alẹ́ náà lọ́mọ òròdé ọ̀padà gbà kẹ́yìn. Àdìgún oníṣẹ́ méje Àdìgún oníṣẹ́ méje Àdìgún oníṣẹ́ méje. Alápá máa ṣiṣẹ́ òkú ọ̀lẹ olápá lára ò ṣiṣẹ́ ṣíṣe kóró jíjẹ ọ̀fẹ́ Àdìgún oníṣẹ́ méje. Àdìgún ajínrìnkágbòrò làdìgún ọdẹ àdúgbò Àdìgún ọmọ kọ̀bí ọ̀sán. ẹ pé Àdìgún dáre bó ká pa ní ìsinmi. máa ń torí kí ni kí ló fẹ́ pa fún kí ló gbé. ó dàrẹ́ ni. kí ló jí. ojú nínú òun wà àfi gbóhùn tí mo gbọ́. ká yìnbọn. Àdìgún ni ọmọ yín ni. bẹ́ẹ̀ ni bí mo ṣe dún báyìí adìẹ ìyá Àṣàkẹ́ ló pa. ẹ sì ṣẹ̀rù bà mí gbẹ ló yìnbọn ìsádìẹ náà lọ́wọ́ apalẹ̀ wá kókò mọ̀ kókó ń lẹ fẹ́ pa sí. ẹ wo ìyá Àdìgún tí mo kàn fẹ́ báyìí ni pé ẹ wọlé kẹsì má Àdìgún síta kí n sì pa. wo Àdìsá sórí ọ̀rọ̀ pípa tó tẹnu mọ́ Olódùmarè ní jẹ́ ọ̀pá yẹn ẹ̀ ní lóko èèyàn lọ́rùn à ń gbẹ̀yàn pa díẹ̀ tẹ́lẹ̀ fẹ́ pa nígbà tí ó pààyàn dépòdépò pẹ́ nìkan kò ní pààyàn nú gbogbo wa wo tó bá jẹ́ torí adìẹ ni mẹ́fàdìẹ ìyá Àṣàkẹ́ lẹ pé iṣẹ́ rí èmi ò yọjú sí ìyá Àṣàkẹ́. ẹ dákun ẹ mọ̀ lọ mo fọlọ́ ẹ ṣe yọ̀dà fún yín o ẹ ṣe ń wo ẹ ní lóko èèyàn lọ́rùn o ẹlẹ́dà mọ̀ jẹ́ Àdìgún ní ọ̀pá ní báyìí o mọ̀ jẹ́ ọjọ́ ọmọ yìí ní ọ̀pá ní wọ́n lọ. Àdìgún ṣé ìgbésí ayé tó sì ń lò ìṣó sì dáa báyìí torí Ọlọ́run ṣé ìgbésí ayé tó ń lò ìṣé ìgbésí ayé tó dáa ni mo bí ọ ni ó tún mú ìbọn olóore pàdé aládìẹ ń bọ̀ ló tún dọdẹ tó ń gbébọn ìwọ ọmọ yìí. ibò ọdẹ ni mí. ọdẹ ni mí ọdẹ nìran bàbá mi àti pé jẹ́jẹ́ mi mo wà láàyè mi tó wáá fẹ́ fi ẹnu oró rẹ̀ sàmì ní mi ìdààmú bò lórí nù. adìẹ wá fi ẹnu oró sá ọ. ṣé o sí nǹkan mi ń bẹ fún ọmọ ẹ ṣé ọ̀rọ̀ rẹ ò ti máa ní nǹkan mi nú báyìí
ẹ mọ̀ gbà mí bẹ́ẹ̀ ní ṣe tí ìjà wọn mọ̀ kú adájú ṣé o ṣe pé nǹkan mi bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dákun wí kọ́ ṣàlàyé ara rẹ kí n lè mọ irú ìtọ́jú tí wọ́n ṣe fún ọ tọ́lọ́rọ̀ rẹ ti ń fẹ́ mú báyìí o ọ̀dà gbogbo ẹyẹ adìẹ aládìẹ. àti pé ọjọ́ ogún. adìẹ jọ ogún ló ṣe mú bọ́n ló ṣe rọ́ọ̀lù dákun sí tó bá jẹ́gún ní tòótọ́ bó ṣe rọ́ọ̀bọ̀ lù nù sọ́ọ̀mọ̀ pé wọ́n ń pagún wọ́n ń jẹ́gún wọ́n sì fi gún bọ́rí ni. ìyá mi ẹ̀kọ́ làkó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́lá o ń gbà wọn pagún tí wọn jẹ́gún tí wọn ò fi gún bọ́dí kí ni ẹ̀yà ara rẹ̀ wá dé orílẹ̀-èkúlẹ́jà níbodè ẹ̀gbọ́n ti àṣìjẹ onígún ìwọ̀n bá ń wà tí bá ti bá ń wá àṣìjẹ onígún bẹ́ẹ̀ bí jẹ́ báyìí ẹ̀dọ̀kun ẹnu. bàbá rẹ lórí èsèyàn fún lọ́nà ọ̀run àṣejì onígún ṣé ò sí nǹkan míì bẹ́ẹ̀ fún wọn ọmọ yìí mọ̀mọ́mọ́ bá dójú ẹ àṣejì onígún babaláwo ló tún kù. mo ti ronú sẹ́mi tẹ́mi ọmọ ṣe báyìí ọ̀pẹ ni mo fẹ́ máa kọ. iṣẹ́ ọ̀pẹ ló tún kù tó fẹ́ máa kọ báyìí. ọ̀pẹ dáa. ọ̀pẹ ló tún fẹ́ máa kọ àdìgún ọ̀lẹ́bà tí o gbọ́dọ̀ ńlá ọ̀pẹ ló tún kù yé orí mi o. wọ́n ń pa láàrò dákẹ́ mọ́rí àwọn kò níṣẹ́ ìwọ lọ̀gá wọn ohun gidi wọ̀lẹ́ kò níṣẹ́ lápá Adigun aládìgún kò ríṣẹ́ ṣe Adigun alápá má ṣiṣẹ́ ọ̀lẹ Adigun oníṣẹ́ méje. Adigun ọ̀rẹ́ mi ojú oníkùlóye Adigun olódòdó ṣe ẹyẹ ojú òsì yọ ọmọ adìyẹ dàgbà. bójú bá wà nílé àpàyẹ́ ẹ̀ jẹ. bí n bá pàyà mi jẹ tó wọ́n pàyà tiẹ̀ náà jẹ. jáde mo ní ọ̀pọ̀ àwọn pàyà tiẹ̀. ọ̀ wá sọ ní yọ pàyà ẹ̀ jẹ bóyá ní mo lẹ ti ń dẹ̀gbẹ́ táǹkì bọ́. káàkiri ni o ọmọ pé kárí amúta ọ̀sán ju àìlérí mọ́ lọ ibi ìyá kan tó ní wàá bóun wo ọ̀pẹ lókè àbà ni mo lọ wò. ó sáré pé dọ́mẹ̀tà mi bá délé ń wò ní bọ̀ n bá ti béèrè dé n bá òpé bọ́dọ̀ ti rí àwọn ọ̀rẹ́ mi ní bá òpé kò náà sars fọ́rẹ́ mi. ó lè bá mi o torí ní bá ti jí ní àárọ̀ kùtùkùtù ní mọ̀ tẹ̀mọ̀ mi mọ́lẹ̀ báyìí ó tún di àjè kí n tó wọlé wájú ló wọlé ní alẹ́ ọ̀pẹ nì ọ̀pẹ kíkọ ni kò jẹ́ ráyè mọ́ iṣẹ́ tí mo wulẹ̀ yàn ní àtòdì ọ̀run wá nù pé iṣẹ́ àyàn mọ́ ọ̀pẹ kíkọ ni àwa yàtọ̀ sáwọn ọlọ́pẹ kéékèèké o tí wọ́n máa fi àyà kún ọ̀pẹ bíi ọ̀bọ irọ́ o ọ̀gá wà ń bẹ́ o èyàn làá fi ń kọ ọ̀pẹ tiwa báyìí. ọkọ̀ pẹ́ ogún oríire ogún oríire èyí dákun Adigun ẹ tó mélòó lọ ìyá rẹ náà. sọ̀rọ̀ Adigun kan gan fúnra rẹ̀ bí ẹgbẹgbẹ̀rún èèyàn ni. àbẹ́ ẹ̀rọ lọ́hùn ẹ̀yin sọ wá rí nígbà tó ṣe pé wọ́n nìkan ni lọ́wọ́ ìyá rẹ̀ ṣé ìyá rẹ̀ sì mọ̀ ṣiṣẹ́ tó ń ṣe. n tí wọ́n tọwọ́ bọ̀wé tí gbogbo ayé mọ̀. ìyá rẹ̀ bọ́ fọ́ sí i pé kọ́ máa ṣe ọ̀pẹ kíkọ. iṣẹ́ ọ̀pẹ ó ti pè mí ju ká máa rìn kiri lọ wọn à ní adìẹ sọnù lókè àbá òjò ló gbẹ́ díẹ̀ o òjò ló gbẹ́ yẹ lé o nígbà bá yá ń gbọ́ olóòní gbólóńgbò. sọwárí ìlérí mo fẹ́ ṣe fún wọn ni pé bí ìyá rẹ̀ bá ìbẹ̀rẹ̀ ẹkún ẹ̀rín ní màá rí olóńgbò tọ́lá inú ìyá rẹ̀ ọ̀dà alẹ́kún ẹni ìyá rẹ̀ fẹ́ sẹ́ pẹ́rẹ́pẹ́tẹ́ bí gba wọ́tàmẹ́lọ̀ bá fọmọ́lẹ̀ sọ pé mi ọ bẹ̀rẹ̀ ẹ̀rín ni torí pé mo mọ̀ pé wọ́n fojú sunkún ẹ̀ kò sí ní tẹ́mi lọ́rùn. kò sójú ọ̀rọ̀ fojúsùn pé nígbà pé kádàrá ni àbí sọ́kọ̀ wàá sọ́jú kọ́ ọmọ fẹsẹ̀ gbálẹ̀ kiri iná ní nísìnyí ẹ̀rọ àdìtọ́ ńlọ bẹ́ẹ̀ nísìnyí wọ́n rò pé bí wọ́n kó ibi iṣẹ́ kan lọ ń lọ ni kó sọ́jú kọ́ ọmọ rìn kiri lọ. Adigun gbàtà wíní à ń kọ́ ń parẹ́ à ń pọ́ lásán pọ́nra rẹ léwé à ń pèsè àwọn baba yín àwọn baba yín tó yẹ pé ìpẹ́ bú mẹ lójú wọn tó yẹ pé àwọn bẹ lọ kó mọ ìpẹ́ bú kó mẹ kó tún sọmọ wọ lójú lọ fẹ ni. bàbá àwọn ẹni tó bá rí ọsàn mọ ọsọrọ ìpẹ́ bú lọ́rọ̀ tiwa ọ̀pẹ lèmi ń kọ. ọ̀ ń kọ pẹ́ ẹ mọ̀ gbà mí ni fọlọ́sọ Adigun ó fogun ọ̀gẹ̀dẹ̀ ẹ̀kọ́ pẹ́. ọ̀dà máa ní. sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ ti dàbí ọ̀rọ̀ fọgàlẹ́sà báyìí tí ẹni tó gbé ní pàkì iwájú ṣọ́ọ̀bù rẹ̀ ta ni ó yà bẹ̀. kí ló ń tẹ̀ ń gbin náà wọ́n gan náà fúnra rẹ̀ náà ò ṣe pẹ̀lú Adigun olódòdó mọ́ báyìí ó ti dàbí gbọ́ ọ̀pẹ torí bí ọ̀pẹ ìwọ náà ṣe rí. àpẹ̀bọ̀pẹ̀ ti pẹ́ ní o. ẹ̀pẹ̀ náà ló jẹ́ ẹ̀dá pálẹ̀ bí ọ̀pẹ ti náà. Adigun ọ̀pẹ jẹ́jẹ́ wọ́n sì mọ̀ pé Adigun olódòdó tí kálukú máa fẹ́ràn rẹ o àbẹ́ ìdìbò náà ti wá rí bí ọ̀pẹ lọ́dà pálẹ̀ bí ọ̀pẹ tí náà mú yìí ọ̀pẹ tá a ṣe ọ̀pẹ ìsìkọ́tù ọ̀pẹ Adigun ń gọ̀pẹ́ kò sí wàhálà bí orí ọ̀run máa lọ bisimilayi kò ní wàhálà bisimilayi kò ní wàhálà tàbátí àdúrà bí wàtá ń bà àti ń tọrọ kó o sun re fún ọ̀run re rẹ o ọ̀pẹ ẹni tí ń gungi ọ̀gẹ̀dẹ̀ lásán ń jábọ̀ ń kú kátó wá gbẹ́ntì ọgọ̀pẹ́ ẹ gbọ́ olú ẹ gbọ́dọ̀ mọ bí o sì mọ rìnrìn rẹ lẹ́nu ọjọ́ mẹ́ta èèyàn gbọ́dọ̀ tójú ẹsẹ̀ ẹ mọ́lẹ̀ ẹ dákun ẹni tí ń gọ̀pẹ́ bí ẹ bá tójú ẹsẹ̀ ẹ mọ́lẹ̀ èèyàn náà mọ gun mọ́ngèrè ni. Adigun oníṣẹ́ méje àfòwúrọ̀ jápàlà làdìgún Adigun oníṣẹ́ méje o Adigun oníṣẹ́ méje.
àmọ́ bí òórùn ọbẹ̀ ti dùn ládìgún àníṣe mọ̀ṣẹ́ ládìgún o àdìgún oníṣẹ́ méje. bí ẹ̀ bá tiẹ̀ ti rí yóò ti mọ̀ pé tí yín ni. kẹ́sì ọ̀. inú fẹ́ mọ́. ọkọ̀ jẹun ni. irọ́ inú fẹ́ máa lọ mí. mo bá ti lọ ṣègbọ̀nsẹ̀ díẹ̀. ń padà wá yanjú ẹ. ẹ dá ẹ bá mi lókè líbì. dá. orí jẹkújẹ. ọjọ́ mọ́mọ́ jẹun ṣiṣẹ́ sájáde àpò. èyí àdìgún ọ̀nà ìbímọ ọ̀ràn lẹ́ẹ̀kan. èyí àdìgún a ní o ará ẹ̀bọ ni o. ẹ ti dáa àdìgún síkọ́. bẹ́ẹ̀ yìí náà lẹ mú roko pé ọ̀fẹ́ bá yín kọ̀ pẹ́ yóò bá yín ṣiṣẹ́. jẹ́jẹ́ mi ni mi jókòó súlé o àdìgún ikọ̀ pẹ́ mi mú àdìgún dé oko gbogbo oko pátápátá lé o àdìgún gbé ọlẹ́ẹ̀mejì lọ́ọ̀ mi àdìgún ọnú gbó lọ yóò ń lọ ṣu. ọwọ́ àwọ̀gbó lọ ẹ̀wà rí ọwọ́ sá lọ kọ̀ wá bá yín kọ̀ pẹ́. gèdèlé eléyìí burúkú ọmọ ni kèní á lè. àní ẹ má ṣe pé mọ́. gbogbo ọ̀nà lè kù sí bẹ́ẹ̀ ni. iye èkìtì. omi o lè gbé omi ẹ bá ya ìwé èkìtì burú èkìtì mọ́ làgídí o inú èkìtì kè sùn ọ̀ ṣé ni mi ṣe báyìí inú mi kè sùn ọ̀ mi pé ọmọ rẹ kí á jẹun ẹgbẹ́ omi lọ àbíbẹ́ ọkọ ń bá kéde omi gbà ń bá kéde omi gbà ìjọ ọ̀nà ọmọwé èkìtì kè sùn ọ̀ lóòótọ́ àdìgún okùnba ìlẹ́yẹ kọ́ mú sí lọ́rùn kọ́ wọ́ dànù sí gbó kẹ̀kẹ́ ń ṣọmọ ọmọ burúkú ọmọ òfò ní ọmọ rádára. ẹlẹ́dàá tèmi ò ní jẹ́mi ojúmọ́ gbò ṣé wọ́n máa jùmọ̀ nù lẹ́kìtì ni àbírò rádaràdà wo wá nù bọ́mọ́ bá jẹ̀yàn lówó àgbà ọ̀jẹ̀ ni lówó òun wá ní ká mọ́kù ká sọ ọmọ gbó gbogbo tẹpẹ agídí náà ni. Àdìgún inú ilé ìlọ wà ọ̀nbẹ nínú ilé yìí ó tiẹ̀ ti dá ìwọ náà sábà gbogbo ohun tí ìyá èkìtì wí báyìí ọgbowó lọ́wọ́ ẹni ẹlẹ́ni ọlọ́ọ̀bà ṣiṣẹ́ ọ̀bà ṣiṣẹ́ ọmọrílẹ́gbọ̀ ọlọ́run èṣù. máàmí ẹ ní sùúrù ọ̀pẹ ń gbé gbàǹkùn tọ́pẹ́ báyìí ti ń gbàǹkùn bá wọn ọ̀sára tá a kí ò lè dá o gbogbo ẹ̀ ní mo rò papọ̀ ọlọ́mọdé àbọ̀sọ́wọ́ àkínní ni mi iná pápá bora. Àdìgún ọ̀pẹ ń gbé ìgbà ń kùn ẹ gbà mí lọ́wọ́ ọ̀lẹ́dàrún ọmọ ọ̀pẹ ń gbé ìgbà ń kùn Àdìgún ọgbọ́wọ́ olówó tán ọmọrílẹ̀gbọ́ olóore èṣù sọ́dà bẹ́ẹ̀ ọwọ́ ọlọ́pẹ wèrè ń gbé ìgbà ń kùn ọdọ iṣẹ́ wo nìwọ ọmọ burúkú ìfẹ́ ṣe jẹ láyé rẹ̀ náà tọ́lẹ̀ rogún sí ọ lápá ebi wo ebi ọ̀pọ̀ ọ̀rùn rí ogún tàn náà ọ̀tún ṣiṣẹ́ ọ̀pẹ má bí bẹ́ẹ̀ kọ́ ó ti dáa kò sí wàhálà kó owó olówó lé mi lọ́wọ́. mi bówó ọ̀pẹ tí mo gbà náà ni mi ra bẹ́sùkẹ́ tá a sì jẹ́. mo dáre bẹ́sùkẹ́ wèrè tí òpè múrí máa ń tọrọ àwọn lẹ́jẹ̀ta. ẹ wò ìyá mi ọgbọ́n ìtàn láyé ká wa lọ rùn inú ronú sẹ́mi ti mọ̀ sí. ọ̀tún ṣiṣẹ́ mi ò mọ̀. lọ́pẹ̀tọ́ ga fífi inú ronú sẹ́mi bá. orí mi o ẹlẹ́dàá mi mọ́mọ́ já sí gbé ọmọ wọ́ọ̀dù lọ́mọ èyí ìwọ Àdìgún mọ́mọ́ bí kan. ó fọ́ ni. wàláì. ọ̀rẹ́ mi ò rò bẹ́ẹ̀. well I'm just surprised pé nínú gbogbo àwọn girls tó wà ìwọ nìkan ló kàn ọmọ yẹn náà mọ nǹkan tó dáná kò bad náà. irú Àdìgún kádìgún lòun fẹ́ fẹ́ mi. kí ló fi fọ́ ni tí o wá ṣe pé a ṣe pé kí ni. mo yẹ pé strike tó gbé mi wá sọ́dọ̀ ọmọ mi kí irú Àdìgún kó lòun fẹ́ fẹ́ mi. kí ni ọ̀gá gbéyọ̀ lẹ́jọ́ ó ń ṣobìnrin ni ṣádìgún ò kì í ṣọkùnrin ni. irú level mi ṣádìgún. ọ̀gá kọmọ yẹ wo ni paparazzi wọ́n bẹ̀rẹ̀ máa fi yọ̀ sí nìyẹn. ó ti yé mi ó ti yé mi. wo anyways náà èmi kàn ń wò ná o ò fi pé ó yẹ kéèyàn kọ́bọ̀ yẹn lógún like ó ní bí èèyàn ṣe máa ń treat irú àwọn báyẹn then ó lè dáwọ́ pé mọ́mí ẹ̀ ò kọ́ so àwa lè help mọ́mí ẹ̀ mọ̀ kóbìnrin làwa náà a lè help mọ́mí ẹ̀ ká bá mọ́mí ẹ̀ kọ́. bí ti bá wù I don't understand. I have an idea jẹ́ kí n sọ fún mi. ó dẹ̀ make sense o ọ̀rẹ́ mi. láti dọjọ́rọ̀ èmi ó mú nínú o. amúnúnú tí a lè. nínú gangan ni ọwọ́ ayé wa mú. èyí gangan ló máa mú èyí ni. ta ni olùdènà. àṣẹ àbúrò kan ni. ṣé
ṣé lójú àlà. Dẹ́nu sàn òpònú ṣàkí ń ṣe bí ọ̀rá ìwọ náà ń ṣe bí èèyàn gidi. Ojú ọ̀run tẹyẹ fún láì fi apá kan rà àbí ìfẹ́ mi. Ìfẹ́ ẹ̀ báwo? Ìfẹ́ ẹ̀ kọ́ ìbànújẹ́ ẹ̀ ni òpònú afọ́fúngbèmú òní ni màá kọ́ ẹ. Ọ̀tá ni. Onda. Wá sílẹ̀ wá tẹ̀lé yìí bọ́ síbi gbà. Wá bí. Pé Àdìgún ti jẹun lọ́dọ̀ rẹ̀. Ọkùn ti jẹun. Ládìgún tẹ́mi fi sẹ́ẹ̀kù lé ní ìsìn tí tó àtọ̀rẹ́ rẹ̀ tí wọ́n mu gàrí lọ́wọ́. Ó ti jẹun. Ó sì gbé ó sì ní ọba àròkọ kò lọ bí ó kọ ọ̀hún. Kò lọ o. Ọwọ́ ẹ ti ń tóbi bí ọba ṣubú ọ̀ ní ìgbé wọlé o. Àdìgún ń gbọ́ kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi ló ń fún ọ lówó ó tún bó ń jẹ fún ọ. Ó lọ fẹ́ bá nǹkan ebè ọjẹ́ ń tán òun ò sì mọ̀gbà tó lọ èyí ebè ọkọ. Gbogbo nǹkan ló ní ìgbà àtàsìkò ní ayé o àsìkò tí mo gba owó oòrùn ò tí ì jáde nígbà ó sì fi jẹun tán oòrùn ti yọ èmi ò sì lè torí bọ́ ní oòrùn tó pọ́n gẹ́gẹ́rí báyìí kí lọ́ọ́ máa kọ́ ebè àti pé oúnjẹ kí ni mo gbà ọ̀lẹ̀ kékeré àti búrẹ́dì tí ó gbọ́njúmọ̀ ìyá rẹ̀. Orí ẹ̀ ti burú orí rẹ̀ kò pé rárá Àdìgún ṣé ńgbà tí wọ́n gbóúnjẹ fún ọ ọmọ pọ́ọ̀lẹ̀ tí ò tó bọ ọmú àti búrẹ́dì ni ó gbóúnjẹ lóúnjẹ ọjẹ́ ó tún gbowó lọ́wọ́ rẹ̀ yìí iṣẹ́ ọba ṣe irúṣẹ́ dúdú náà ìwọ ọmọ yìí kí ló dé gan-an báyìí sọ fẹ́ nílé ayé mi láwọn fẹ́ pa mí lọ́jọ́ ìpè. dojú tì mí o. àbórí ẹ̀ burú ni èmi ń dojú tì wà bí wọ́n ń dojú tì mí. ẹ̀ẹ́dùn ìyàwó ẹ̀gbọ́n tádìgún sọ ni ó ní búrẹ́dì àti mẹ́mẹ́ lásán ṣé kí Àdìgún máa kọ́ bẹ̀ kátó yọ mọ́ ẹ̀ ni. bẹ́ẹ̀ni oníburúkú tí ẹ sàn jáde aṣọ olóríṣi méjì irú ròǹbòrùn ọ̀lẹ́dàrún méjì nígbà pẹ̀lú kan náà lẹ́yìn méjèèjì àríṣẹ́ mọ̀ṣẹ́ àríṣẹ́ pòfò ló aṣọ olórí bobo wọ́n wá gbọ́ báyìí ó tiẹ̀ tí wàá dáńbi ọba dé ó ti gbowó lówó báyìí ó sì tún jẹun nígbà olóore bá ṣiṣẹ́ rẹ̀ torí wọn fẹ́ wàhálà fẹ́mi mi sówó lọ́ọ̀dà padà báyà àbíṣẹ́ lóore. méjèèjì lọ́ọ̀dà owó padà ó tún ṣiṣẹ́. ẹ wo ìyá wa nígbà wọn ti sọ pé méjèèjì yóò san méjèèjì ni ó fi. bẹ́ẹ̀ ni ọyọ sẹ́gbẹ̀ẹ́nu sọ ọ̀rẹ́ mi ó ti lóun wà bọ́ ṣe yóò wá ṣe lọ́jọ́ ọ̀rọ̀ mọ́ bínú dá. Ìyá Àdìgún n ti fẹ́ sọ ni pé tí Àdìgún ò bá fi wá ṣiṣẹ́ mi láàrin wákàtí méjì mi ò lè sọ ohun tí ó ṣẹlẹ̀. ó ti lóun wà á ṣiṣẹ́ rẹ fún ọ mọ́ bínú dákun mọ́ fọlọ́ǹbì o dákun torí Ọlọ́run sọ ti gbọ́ yóò ṣiṣẹ́ yóò ṣe yóò dùn méjèèjì ní òwe. ó kàn ń gbé wọlé o kí ló dé wọn. Àdìgún farabalẹ̀ wọ́n ń sọ̀rọ̀ látàrọ̀ òjẹ́. Àdìgún ojú ẹ̀rí mo jẹ́ kí ní ibi tanpẹ́ nìkan gómi bẹ́ẹ̀ láti máa wò pé kí n fi yín yọ. káàrí èèyàn náà dààmú ní ọlọ́yin ìpanu lórí kọ́ máa fi irun gbọ̀n rọ́pò. pẹ̀lẹ́ sọ èyí tí ẹ ṣe pé báyìí ní sọ yẹ kó o ti lé wẹ̀ kọ́ wá kó aṣọ ọ̀rùn kan mọ̀ bọ̀ wá yẹ̀yẹ̀ mi àárẹ̀ nígbà náà ó sì mọ̀ o ti parọ́ mọ́ lọ́hùn ìrìn orí mi bí apẹ̀tùwé ọlọ́run pa irun gbọ̀n tó dá kò sí mbẹ̀ tí ẹni sẹ́sẹ́rẹ́ bíi bros alágbó yìí. bọ́lá ti kọ tiẹ̀ lò àmọ́ tí mò ń gbìyànjú àti sọ fún wọn ni pé mo ti rí ọ̀nà àbáyọ ìrọ̀rùn lọ bá dé aya tuntun ti aya tuntun. ìyàwó ọ̀fẹ́ fẹ́ bóníkẹ̀ ọ̀yẹ̀ bomi sí ọ lẹ́sẹ̀ ọ̀yẹ̀ ìṣe àárò mi ńlẹ̀ báyìí ṣé gbogbo wa ni ṣé gbogbo ètò ti tò báyìí. àbò tí wulẹ̀ nídìí ó kọ́ tí mo wá bọ̀ fún ni pé bá ti jọ yọjú síbẹ̀ ọjọ́ rọ̀ mo lè mọ̀ pé mi náà léèyàn. ọ̀fẹ́ kí n bọ́ ọ lọ. kájọ lọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. ọ̀fẹ́ kí wọ́n rí ìwọ náà pọ̀ mẹ́yàn gidi ọ̀fẹ́ kí wọ́n náà léèyàn lẹ́gbẹ̀ẹ́ àbí ẹ̀yin rẹ mọ wà bí ifo òsì yóò lè fẹ́ lọ tí ì ní tẹ̀lé ọ lọ àmọ́ sórí tó ní bóníkẹ́ ìní lè bọ̀ ọ lọ ìní lè bọ̀ ọ lọ
ìní lè bọ Ọlọ́run pé bólókó bá gọ̀ alálàárẹ̀ ò ní í gọ̀. ọ̀rẹ́ tó wá fẹ́ mọ bá ń ṣe ni ọ̀rẹ́ bí n bá ríra ẹmu kọ gbẹnu sí ọba ń jẹ ká sọ́ọ̀rẹ́ tó mọ bá ń ṣe nu mo gbà pọ̀jù láàmú ọ̀rẹ́ o. ara ni òfu ọ ebi ò lè bọ́ sọ̀rọ̀ kí n máa tẹ̀lé ọlọ́dọ̀ mi èyí tí mo ṣe ń jò ní tí mo bọ́ ọ lọ àbùkù tí mo kàn bẹ́ẹ̀ dàárọ̀ ẹni ìsìnkè wọn lára mi bí n bá kọjá wájú tán mọ báyìí mo mọ pẹ́rín mẹ́rin báyìí mo mọ pẹ́rín báyìí ni bígbà tí mo so pa ó dé rìn mi ọjà kiri mọ́ nígboro kí n tó tẹ̀lé ọlọ́bù mi kí n tó lọ ka àbùkù mi wálé ikàn. rẹ ti wáyé mi báyìí ń wà dà lọ́mọ pé àjàgbá yìí ní ti Ṣàngó. olùkóso àyàrá náà bẹ́ẹ̀ bá ti rẹ́ wù rẹ̀ iná yóò tó kí àjàgbá yìí ń ta ara ni àbẹ́ẹ̀rí bó tẹ àwọn àna rẹ̀ gẹ́gẹ́ bí ẹ bá ti rí ọ tí ẹni tí ẹ bí kákòókò bí wọ́n ti mọ̀ pé ilé ọgbọ́dọ̀ jẹ lẹ́ni àwọn lè fún mi fún bí ọba ríyàn lẹ́yìn rẹ̀ gẹ̀ wo gan ti téèyàn fúnra rẹ̀. òkú mọ̀ pé mi nìkan fúnra mi tẹ́lẹ̀ bí ẹgbẹgbẹ̀rún èèyàn ni nígbà máa lọ ti máa mú ìyàwó dé ilé lọ́wọ́ àtó kíkì ó ti kàn lé ọ pé à ń gbéyàwó lọ ilé ọkọ rẹ̀ téréré à ń gbéyàwó lọ ilé ọkọ rẹ̀ tààràrà ìyá àdìgún. ọjọ́ kò láyọ̀ tó tẹ̀lé Ọlọ́run kábùkù wálé lórí kórí bí ìlú àìlá èmi kọ́ I reject in Jesus ìní tẹ̀lé ọ fúnra rẹ lọ́ọ́ dà lọ ó sì dá kábùkù ara rẹ ni. ẹ kó jọ ọmọ ọgbẹ́ ìgbà náà ní kẹ̀kẹ́ àjọ ẹ ṣe ẹ̀kọ́ àlejò ẹ ṣe àgbẹ̀lẹ̀ tó ti gbé. Mọ́mọ́nìkẹ́ bàbá wa olówó pọ̀rọ̀ kú ló rán wa sí ọ wọ́n ní ká kí ọ̀pọ̀ òkújọ́ mẹ́ta ò pé ṣí ò sí o àwọn ò rí ọ àti wípé wọ́n ní ká fún ẹ má wulẹ̀ ṣe owó mà ní. mi ò béèrè nǹkan tó wà mí ètò nítorí Ọlọ́run mo ń bẹ̀ yín ni ṣé tẹ́ bá ti délé ẹ bá mi sọ fún oldman yẹn pé kí wọ́n jọ nítorí Ọlọ́run kó má fi nǹkan ránṣẹ́ sí mi mọ́ o mi ò ní interest nínú wọn ṣe ti gbọ́ mi ò lè fẹ́ wọn tó bá ti wá sọ pé ẹranko tó níwo ló máa kànyàn pa nínú igbó kì í ṣe bí tìrú bàbá olówó pọ̀ lọ́kù ẹ jọ nítorí Ọlọ́run ẹ bá mi sọ fún wọn ká jẹ́ kí ilé kó jẹ́ last time tí wọ́n máa rán yín wá sọ́dọ̀ mi tán bá rán yín wá má bú yín o táwọn náà bá dẹ̀ pàdé mi lọ́nà tó bá kí mi má bú wọn ẹ jọ nítorí Ọlọ́run ẹ ṣe. ọmọ Bóníkè tí ọmọ tó ń sọ sá bàbá olówó pọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ sí sàkàsàkà tó bá wọn. ẹ jọ nítorí Ọlọ́run ẹ farabalẹ̀ jẹ́ kí n fún yín lé sí ọ̀rọ̀ yín do you even realize I'm a learned person? bẹ́ẹ̀ ni mo kàwé mo dẹ̀ ka ọgbọ́n orí mi tí n bá tẹ̀ wá sọ pé mo fẹ́ fẹ́yàn kì í ṣe bíi tiru old fool yẹn ni mo máa fẹ́ mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́ ṣẹ̀ ti gbọ́ and Adigun òun lọkọ mi nǹkan tẹ́ bá fẹ́ ṣe ní tó bá wù yín kẹ́ lọ pokùnso rubbish. mọ̀dà lórí ọsàn rẹ̀ torí gbajúmọ̀ tí o bò ẹyẹ oko lásán lásán. ẹ dé padà láyé yín tẹ́ fi máa fi kú ẹ má pariwo òwe yẹn fún mi mọ́ ẹ̀yin fi mi wí ọsàn tẹ́yin bá fi èmi wí ọsàn kí ni kébì fi yín wé èmi lọ́sàn torí gbajúmọ̀ kan tí ò bọ̀ ẹjọ́ nítorí Ọlọ́run tí bá bu yẹn máa sunkún o ẹ má jẹ́ kí n bu yẹn má dẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín ẹjọ́ ọ̀yà ẹ̀dìdẹ̀ jẹ́ ká má lọ ẹ̀wẹ̀ lélẹ́lẹ́ jẹ́ kó ṣe jáde. ẹ wo ẹdí á lọ ẹ fọmọ Bóníkẹ́ lẹ a jẹ́ wípé òwe tẹ ẹ palẹ̀ kan olóòsè mọ láàrin. òwe burúkú máa ṣe mọ́ yín lára òwe òṣì máa ṣe mọ́ yín lára wọ́n rí bímọ kú wọn ẹ̀rí mọ́ ṣe rí. kí ni nǹkan tó ṣẹlẹ̀ kí ló ń ro kí ló fà. inú mi ò dùn bí ọ̀rọ̀ tí mò ń gbọ́ ọ̀rọ̀ bàbá olóyè wọ́n ní olówó ń duyè ológun ń duyè ta ni ọmọ pé ọ̀rọ̀ tó bá sọ tì ilẹ̀ ni ó gbé ọ̀rọ̀ bàbá olóyè ó ń kọ mí lóminú. Adigun báwo ló ṣe ń ṣe báyìí lọ èmi ti sọ fún ẹ èmi ọmọ Bóníkẹ́ mo ti sọ fún ẹ pé mi ò lè fẹ́ bàbá olówó. ọjọ́ tí yóò gbé ṣúwá ọjọ́ aṣọ ọjọ́ àgbàdo. kókó ètò ju ṣúwá kó gbé ilé ètò ju owó wá mi ò lè fẹ́ ìwọ ni mo máa fẹ́ èmi ni mo mọ nǹkan tí mo rí o tí mo fi sọ pé ìwọ ni mo máa fẹ́ èkùrọ́ òun lálábàákú ẹ̀wà Adigun mi ò lè fi ẹ́ sílẹ̀ láéláé mo nígbà tí ronú mo nífẹ̀ẹ́ gan-an ni. Adigun lọ fọkàn ẹ balẹ̀ mú wẹ̀ wá náà. Adigun mo fẹ́ kí o máa ní lọ́kàn pé nígbàkúgbà èmi ọmọ Bóníkẹ́ mi ò ní dà yìí máa dẹ́ nífẹ̀ẹ́ tọkàn tara ikú nìkan báyìí òun ló lè ya èmi àti ẹ̀ mo nífẹ̀ẹ́ ìbùn wọn ní Adigun. olólùfẹ́ mi jọ̀wọ́ jẹ́ ṣe pápápá olólùfẹ́ dákun bọ̀ wálé onítẹ̀mí tètè kó wá sílé olólùfẹ́.
bínú jàre bí mo ṣe délé ni àbúrò mi sọ fún mi pé ẹ ti wá mo wá ò pé kí sáré wá bá yín bí torí mo mọ̀ pé bí náà lè máa wá ṣé kò sí kí ló ṣẹlẹ̀. Actually kò sí much mo kàn fi ipò yẹ ká lè talk kìíní out láàrin ara wa kí lorúkọ bọ̀bọ̀ yìí náà. Adigun. Adigun. What is the issue on Adigun? Can we please sort this thing? Kí ni ìwọ náà fẹ́ fàdìgún ṣe? Bọ̀bọ̀ yìí ò deserve ẹ̀ now. N so yé mi dáadáa mi ò understand. Àṣàkẹ́ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? N tí mò ń gbọ́ náà ni gbọ́ wọn sọ kó n fàdìgún. Mo mà wá rògò ṣé nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn pé ṣé èmi ń fẹ́ Adigun? Ó dáa o Àṣàkẹ́ mò ń fẹ́ Adigun o kí ni problem ẹ̀ gan-an ogun wo gan ló ń jẹ́ kí lógun ayé ẹ̀ gan-an náà wọ́n ní kò jẹ́ ó léegun ni wọ́n ní kò jù dànù ó lẹ́ran díẹ̀ wà ń bẹ̀ ojú màlẹ́ òṣì kúrò lọ́tí ó bímọ tó tún sọ́mù tíátù kí ni problem ẹ̀ gan-an kí lógun tó ń jà ẹ̀ ó dà mọ́ fẹ́ lọ para ẹ̀. jọ́jà rẹ kí ló tó pariwo bẹ́ẹ̀ gan kí ló ṣe é gan èmi mò ń pariwo èmi ni problem tèmi ìjọ tèmi rò káàkiri ẹ gbà mí ẹ̀ là kí ló ṣẹlẹ̀ gangan mo béèrè lọ́wọ́ ẹ pé ṣé òun fàdìgún simple mo fẹ́ ni. ni mo fẹ́ fẹ́ Adigun ni tó bá dẹ̀ fẹ́ kú ni kó lọ kú Adigun dẹ̀ mọ̀ pé mo love ẹ̀ ó dẹ̀ mọ̀ pé mo heart ẹ̀ wo nǹkan àwọn wàhálà tó kó mi sí ìwọ náà kí irú idiot yìí máa sọ̀rọ̀ pé Adigun ò rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá bá ẹ̀ irú ẹ̀ náà ló fà Adigun ni wá bá ẹ̀ mẹ́. ẹ fẹ́ fi rẹ wọ ìwọ ọmọbìnrin èmi sírú ẹ irú ẹ̀ náà ló lè fàdìgún tó lè fàdìgún. ẹgbẹ́ mi sọ nǹkan tí ẹ ní sùúrù jàre ìwọ ni kò lè fẹ́ ẹjọ́ kí ni reason tí o fi. Adigun ṣe wá lọ bá ṣe lọ bọ́ọ̀rù ẹ̀ nígbà tí ṣe kórí Adigun burú tí ṣe Adigun ò mọ̀ nǹkan tó tí ṣe Adigun ò ríran ibi ẹni ọkùnrin kò lọ́nà tó bú ẹkún gbà tó ní bẹ́lẹ̀ yóò já yẹni ajálẹ̀ ẹni ẹbí máa ní ó ṣe mi sí irú ẹ̀ náà ló lè fẹ́ ń gbẹ poko ló ń gbé ó lájú ó ráwọ́ tá a ṣe láti skul irú kọrí. bó ṣe ń ta lára ojú ẹ̀ kò lè fẹ́ lọ́kú lọ́pọ̀kù sọ èmi ni wọ́n bá sọ̀rọ̀ idiot ìṣù ẹ̀. èmi ni idiot yìí kò sàrẹ̀ jọ́ tó lọ́ọ́ jẹ́ ìwọ kò sọ̀rọ̀ wàhálà ìmọ̀ náà. Wow. This boy is stupid. What did that boy? Yeah. No, ma fìyà jẹ olóṣì. Ẹ̀gbọ́n mi. Tèmi bá mi lónìí. Bóyá ń pàtó ní ọ̀bẹ ìgbóná. Àwọn sí ọlọ́run gbogbo.
Àdìgún torí Ọlọ́run látàárọ̀ kárọ̀dù asúnkì ní kára lé òmu gbogbo àti mo ti rán ráìsì lónìí báyìí. wọ́n ní ìrẹsì fẹ́ léwó à ń dùúrà gan ni. wọ́n sọ pé ráìsì ọjọ́ èrò pọ̀ ráìsì ṣé ráìsì sísè ni ṣé ní ráìsì sísè mọ́rán àbí ráìsì tútù wọ́n tún tò lé ráìsì tútù ni ó wà lára ẹ òpònú ọlọ́run lọ́mọjọ́ tó yí padà torí mi ẹ gbà mí. Àdìgún kí rè Àdìgún kí lè léyìí Àdìgún kí lọ rà wá léyìí ṣé yẹ pẹ̀lú ọ̀rọ̀. ó ti yé mi. kí ló yọ bẹ́ẹ̀ Àdìgún kí ló yí ọ Àdìgún orí mi o Àdìgún mo rán ráìsì ọgbẹ́ yẹ̀pẹ̀ wálé wá ká mọ́lẹ̀ torí Ọlọ́run mo sì wí ọdún ti yí ọ ṣé mo máa yí ọ sọ́kàn yẹ kó ojú ó yé mi ni. kòyókòyó Lagos colour ẹ bá tiẹ̀ ti rí ọgán yóò ti mọ̀ pé ọ̀sẹ̀ èdè láti Èkó ni. Àdìgún. Ṣẹ́ngé. Àdìgún. Ṣẹ́ngé. Ìgbàgbé nǹkan. Ọ̀ya mi ayé ẹ̀ máa dáa. Ní gbogbo àtẹ ìtàn ọ̀pá ìjẹ́ nájà pẹ̀lú rẹ̀. Wọn ò bí ẹ̀dá kò try ẹ̀. Ilé ìjẹ́tọ̀ àbá. Ó jọ gbogbo àwọn èyí tẹ̀ mú náà bà. Ayé ni irúnmọlẹ̀ jẹ kú lélẹ̀. Èyí tá a fi ń jayé nílùú Èkó nìyẹn. Ìwọ gbọ́dọ̀ try. Kí ló dé bí orí tá a jọ fi sin ewé kì í kú lọ́rùn ẹ̀ débó tí rí tó lò ní àyìn lábúlé náà lọ lò lẹ́kọ̀ọ́. Ìwọ àti ta ni èmi ti kú ònú sàwáwù yín gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe níbí o èmi ti lọ sí Èkó mo ti jayé arí mi ayé rẹpẹtẹ ni mò ń jẹ lẹ́kọ̀ọ́ ń sìn o gbọ́dọ̀ try eléyìí láéláé. ibìkan náà lè á ti bẹ̀rẹ̀ ibi tó bá sì lè ní àbọ̀mọ ọkùnrin ká sì púra ní ọjà ṣe púra bí ṣe àti tó bẹ́ẹ̀. mi ní dá sí o. dá sí kíni. tí o bá lọ gbélé ìlú ra tí nǹkan kan bá ṣí ẹ mi ní dá sí o. eléyìí ni wọ́n pè ní gàǹgà. gàǹgà. gàǹgàríà. ọ̀yà mo kàn fọwọ́ rẹ tún wà rẹ ṣe. kò bẹ̀sìn jẹ́ ká jésù ká mú mi. ló bá ṣẹlẹ̀ ṣe wà faramọ́. èyí tí mo sọ nìyẹn wàá máa fi rẹ ewé mi ìwọ àtàwọn tẹjọ wà lábúlé ń sìn tẹjọ ń gbé ìyẹn lẹjọ ń lọ láìfì yín láìfì táwa ń lò lẹ́kọ̀ọ́ àjẹ́ pé ayé nìyẹn. ọjà jẹ mọ kó àwọn yìí lọ fún ìyá Àdìgún. ó máa lọ fún màmá ẹ ó fẹ́ pa màmá ẹ nìyẹn. aláfẹ́ pààrọ̀ ohun pa màmá mi àbí kí ni tọ́run sọ tí ó dùn lẹ́nu. sórí èyí tó mú lọ yìí kí n ṣàlàyé iṣẹ́ fún ẹ whoever tí nǹkan kan bá ń ṣe kò sírú àìsàn ọ̀hún kó lè máa ṣèyàn láyé kí wọ́n ní wọ́n ti gbẹ́ sàárẹ̀ ẹ̀ wípé àìsàn tí wọ́n wò yín ló máa pa tó bá rọ̀ àfà lọ́wọ́ kan ọlọ́run ṣe tí àlùkùrán àárín rẹ̀ yẹn máa lọ tán pátápátá ni. àjíǹde ń wéṣẹ́ ni. mo ṣe rí nìyẹn. ọ̀dà nígbà náà bá gbé lura ọba ti rí àmọ́ ríra ní ọjọ́ rẹ̀ bí wọ́n wà sọ́jọ́ yà lágbẹ̀yìn. kárí. ọmọ wẹ̀. kóyókóyó. àjẹyẹ orí ẹ. ọkùnrin. ìgbà ìjókòó dáadáa pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú tí bá yín pò jù ìwà àrùn kọ́ ìwà nìyẹn jẹ́ ìwà lọ rí bára àkúrú wọ́n ṣe wúrò ẹnu mi kòrò tẹ́lẹ̀ kí wúrò ọmọ tó jí ó kòrò ngbà bára kakúrú tàbí ṣẹ̀kẹ́dúgbẹ̀ bọ́ ọba ṣèrè lékúté kọ́ ọba ràn ọ̀rọ̀ àwọn fóun ó tó láta mọ́ńkẹ́lẹ́ pé o wọ́n ní wọkọ̀ mẹ́jọ kọ̀ọ̀kan mẹ́wọ̀n náà mẹ́kọ̀ lọ́kọ̀ dákun o. mama korí bọ náà. Òjò. Tani. Àdìgún ni. Àdìgún. Àdìgún olódòdó. Mi ọkùnrin òkè sí. Kí abamọ́ ti sọ mọ́ pé òjò ń jó sójòjò, ara òjò ò le. Òjò mi ń sójòjò nítòótọ́, ara òjò mi òjò. Kódà n ò lè jó, mo rí lu n ò lè jó, nǹkan ń ṣe mí. Gbogbo tá a máa sọ fún ọ ni pé ẹ má tara lé yín lọ́pọ̀. Nítorí bá ti yá ẹ̀ ní rírà lọ́wọ́n mọ́. Ṣé wàá pé gbogbo ohun tó ṣiṣẹ́ sí mi, kémi náà wá dáàdì náà sí ọ. Ọlọ́mọdé okú fọ́tàyọ̀. Mo ti wá bọ ọmú rẹ̀ dání. Sórí kíni gángá ni. Gángá. Bọ́ bí gbẹdúrà báyìí kọ́ ṣe àrán sí bọ́ bí gbẹdúrà báyìí kiri lológójì àìbọ́kùnrin yẹn lórí ìtẹ̀ ọwọ́ alẹ́ ìwọ rẹ̀ ni pé ọba ti gbéná gorí ọ̀tá àìwúkọ́ o lọ́ọ́ bí wúkọ́
ọ̀ọ́yà wèrè ni. gbogbo títà tèmi yóò sá lọ. yóò rí i lọ nǹkan mi ti lọ́wọ́ bẹ́ẹ̀ ni. àdìgbò sóò ní sí wí báyìí ọmọ ń kọ́. èmi ò wúkọ́ o èmi jákọ́ ni o. jákọ́ ni. ọmọ òwúkọ́. ṣé bíbí náà bá jákọ́ kò sí gangan. èèyàn lè jákọ́ gbọ́dọ̀ wúkọ́ ni. dákun ní tí ń ṣe mí lágbára nǹkan kò ṣe wọ́ ló mú láti rí ṣé kémi òkúkú mú látòrí báyìí. bọ́bí Fẹlá gan ọ̀jẹ́ mú láti orí ìdí náà ni ó gbà mú ìdí náà ni. kí n wá bí. àwọn mú kì í ṣe sweet ó ṣe dológun lágbà yìí ṣe làlá ọwọ́ ọ̀yìn ni o ti máa ń gbà ọba tí ń gba yóò mọ wọlé sí ọgbọ́ngàn ní àìsàn wà. wọ́n pa láàrò dákẹ́ mọ́rí àwọn kò níṣẹ́ ìwọ lọ̀gá wọn ohun gidi wọ̀lẹ́ kò níṣẹ́ lápá Adigun wà ládìgún kò níṣẹ́ ṣe Adigun wà lápá má ṣiṣẹ́ wá tó yà wúlò fẹ́ máa fà á kiri máa fà á ọ̀gbẹ́ni ti dáadáa ọ̀jẹ́ kò ní ẹ̀ máa gbé o. ẹ̀ wọ́n lè jọ wá tó ti já wá tó orí ẹ̀ tó fẹ́ máa ti kalẹ̀ ó já wúlò orí ẹ̀ ti ká. Bẹ́ẹ̀rùwà olórí ibú wèrè kó sanwó tíkẹ́ẹ̀tì ó sanwó tíkẹ́ẹ̀tì ó ṣe gbàgbà ní ẹ máa ta ní ìyá ẹ ò ní wá mọ́ ọ máa sí. ọ̀kadà mi dà. àníkíní. ó yá wèrè ni àníkíní ọ̀kadà mi dà. no mo ti gbọ́ gbogbo sítórì wèrè tó fẹ́ wá sọ fún mi ni mo ti délé gbọ́ gbogbo ìranù tó ṣe tọ́kadà mi fi sọnù mo ti gbọ́ wọn ò fowó tọ́ wèrè yìí o. ọmọ ìyá mi kò sì wá rí bẹ́ẹ̀ àwọn oní tíkẹ́ẹ̀tì àwọn agbèrò sẹ́ńtì ní kí wọ́n á gba síkẹ́ẹ̀tì ibẹ̀ ni àtijọ́ ń ṣèjọ̀gbọ̀n ní wọ́n fi gbé ọ̀kadà lọ. ó ti yé mi agbèrò ló fi gbé ọ̀kadà tèmi sọnù tó bá jẹ́ pé wọ́n fowó tó ẹni wàá mọ̀ pé owó tí mo fi ra ọ̀kadà yẹn mo ṣe wàhálà lẹ́kọ̀ọ́ ni Agége Oṣòdì Yábà gbogbo ẹgbẹ́ ni mo sùn kí tó rówó mi kó jọ mo wá kó wá mo fi ra ọ̀kadà fún wèrè ẹ wọ́n wá lọ́kadà mi sọnù I give you 24 hours kó bá mi wọ́ ọ̀kadà mi. 20 naira. ok ọjọ́ kan ló ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn ọjọ́ kan tó gẹ̀ẹ́tì ọ̀kadà mi fún mi wàá gbàgbé pé owó ayé rí. kòyókòyò. ẹ sá ṣe sùúrù lọ baálé ẹ ṣe sùúrù tí ń sọ èmi ti sọ fún ọ. bàbá olóyè ẹ rọra. ọ̀rọ̀ ẹ rọra kọ́ ọ̀rọ̀ bàbá olóyè kọ́ lélẹ̀ ọ̀rọ̀ ẹ rọra kọ́ bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo ìgbà ni mò ń gbé ìjẹ́ mú mu wá fún yín bíbẹ̀ gbogbo nǹkan ni mo rà wá bí tẹ́ ń gbà lọ́wọ́ mi nítorí ọmọ bóníkẹ́ náà ni nítorí ọmọ bóníkẹ́ náà mo bá ní kẹwàá sọ fẹ́ mi gbígbẹ́ kan gba kan lọ́wọ́ mi ni o òun ò ní èmi kìíní yìí fẹ́. níyẹn mọ bóníkẹ́ ṣé mọ bóníkẹ́ ló bí wa ni àbáwá la bí. èmi ò lè dáhùn èyí o. ẹ gbọ́ bá mọ bóníkẹ́ ẹbí ra yín léèrè. ẹ gbọ́ bá mọ́níkẹ́ tó ń sọ ẹ wò ó olóye ẹ ṣe sùúrù ọjà níyẹn. ẹ yà yanjú rẹ ni o ẹ yanjú rẹ ni o ẹ yanjú rẹ ni o ìbára bàdọ́ mọ̀ pé wà á bọ̀ lọ́wọ́ yìí. ó dàbọ̀ ó dàbọ̀ bá mọ bóníkẹ́. dúró ná ṣé ọmọ tó gbé wá láti ilé yín lọ fẹ́ fi fún bàbá olóyè ni àbọ̀ máa tèmi. ẹ wọ àjọbí ni o àjọbí ni o. ọ̀dà bí kúló lóko ni peter kùté ni ìpàdé nígbà náà. ẹ wò ó akújọ ń jẹ ni ìjọ wọn gbé gbogbo ẹ wá àjọ ń jẹ ni. kò gbogbo tí ń lọ lù ú rè. ẹ dákun ta ni ó wàá pọ̀ wọ̀ gbọ́n tí ń lọ lù gbogbo ẹ̀ la kúkú ń gbọ́ Olódùmarè ó kúkú bá a tó èmi ní lọ tá a gbọ́. ọ̀rọ̀ ara rẹ mò ń sọ kì í ṣe ọ̀rọ̀ ìlú. ọ̀rọ̀ ara mi. ọ̀rọ̀ ara rẹ. kí ló sọ̀rọ̀ ara mi.
lọ́wọ́ àbí ti dìdì. ọmọ tí Àdìgún bọ́ olówó fọ̀rọ̀ kù ń gbé obìnrin papọ̀. Àdìgún mi. bẹ́ẹ̀ ni. olówó pọ̀rọ̀ kú kan náà. ọ̀rẹ́ mi sáyé sọ ọ̀rọ̀ lọ̀rọ̀ tó ń sọ àbúrò tó. kì í kúkú àló ti káàkiri gbogbo ìlú. èmi ọgbọ́n kankan. ẹ gbà mí ó ṣe jọ́rọ̀ tí ó ràn ọmọ yìí ní bèbè wàhálà ní bèbè kú bèbè ẹ̀wọ̀n ní máa ra wọlé lọ́jọ́ ayé rẹ̀ olówó pọ̀rọ̀kú tó lè ra èmi àti ẹ̀gán kọ́ra wà kọ́ pa ara jẹ ní bá dùn obì. olówó sun gbogbo tán kí ni tálíkà fẹ́ ṣe. ṣé nǹkan ò ti máa ṣàdìgún báyìí ọ̀rọ̀ obì sọ̀rọ̀ obì ní tiẹ̀ wá kan ní gbogbo tí ń bẹ ńlẹ̀ iṣẹ́ wo ní bẹ lápá rẹ̀ tó fi fẹ́ bó lọ́wọ́ forí gbárí. ó ṣé ọ̀rẹ́ mi tí rí òkùnkùn ní ìdí èmi ọgbọ́n kankan ìyá ní jẹ ọmọ tọkàn lọ́rọ̀ rẹ̀ ẹ tí ọmọ tọkàn ebi ń tanra rẹ̀ jẹ ní kó sàmọ para rẹ̀ dànù. kára ó lé bàbá. níbo lẹ bọ́rọ̀ rẹ̀. ẹ wo bàbá ẹ jẹ́ kí n sọ fún yín nínú ilé wa ọkùnrin ní pàṣẹ èmi sì ní ọkọ rẹ̀ àṣẹ tí n bá sì pa ìlọ́gbọ́dọ̀ mọ̀ èmi ọ̀fọ̀ ọmọ lọ́kọ o ṣe ti ń gbọ́ obìnrin àtẹ̀yìntọ̀ yóò máa pàṣẹ fún èmi nínú ilé kò sí tọ́jọ́ èmi ọ̀fọ̀ ọmọ fọ́kọ ẹni tó bá wu ọmọ mi láti fẹ́ òní kọ́ fẹ́. ẹ wo bàbá kárọ̀ olè o ẹ mọ̀ dà lóhùn o èmi ò gbé ọmọ wálé rẹ o bó ṣe láṣẹ lórí ọmọ rẹ lèmi náà láṣẹ lórí ọmọ tèmi náà fún di èyí abolówó pàrọ̀kú lèmi ò fọmọ fún o àbígbà tó ń gbé nǹkan wá àjọ ń jẹ́ kọ́ ni. mo ti rí i pé ọ̀rọ̀ tọ̀tọ̀ lẹ́yìn méjèèjì ń sọ ẹ fi mọ̀ sọ́kàn màá ránṣẹ́ sí olówó pọ̀rọ̀kú àti Àdìgún kí wọn ó kérò wọn wá ẹni tí irú ẹ̀ bá ti pọ̀ jù ó máa móbìnrin lọ. ní tẹ́mi sí mọ̀ pé bàbá olówó pọ̀rọ̀kú èrò rẹ̀ ni yóò pọ̀ jù. ìwọ mo mọ̀ pé òní. bẹ́ẹ̀ ni ọkọ ni bí wọ́n ni. mọ́mí ẹ̀jẹ̀ jọ nítorí Ọlọ́run wọ́n ní mo fọlọ́run bẹ̀yìn ẹjọ́ ìṣẹ̀jẹ̀ kí n fẹ́ni tó kàn mí fẹ́ Àdìgún lẹ́ni tó kàn mí fẹ́ bàbá olówó pọ̀rọ̀kú òun mi mọ́mí ẹ̀jẹ̀ jọ. kíni ọmọ wọn nìkan ndé jókòó ndé jókòó jókòó wo èmi ni bàbá rẹ èmi sì lálàsẹ ẹnu lé tó ti gbọ́ ẹni tó bá wù ọ́ lọ́kàn ara rẹ tó o nífẹ̀ẹ́ sí tinútinú tó lọ́fẹ̀ẹ́ òun ni kò fẹ́. wo èmi ni mo bí ẹ inú mi oṣù mẹ́sàn-án mo fi bí ẹ ọyàn mi ló mú ọdún mẹ́ta mo fẹ́ yín mi pọ̀n ẹ́ ní tí n bá sọ fún ẹ ló máa gbọ́ nínú ilé yìí tó o bá fẹ́ kí n ṣépè fún ẹ ní tí n bá sọ ló máa gbọ́ bàbá olówó pọ̀rọ̀kú o ni mo fẹ́ kó o fẹ́ òun dẹ̀ ló fẹ́. gbogbo sọmọ bá ń lérí ni ọmọ bá ń lérí. èmi ò bá yín lérí o èmi ò bá yín lérí o àwọn bàbá olówó pọ̀rọ̀kú lọ́mọ mi yóò fẹ́ ẹni tí n bá fẹ́ kọ́mọ mi fẹ́ ni yóò fẹ́. mọ́mí iṣẹ́ òpin kan tí balẹ̀ ní kẹ́ ṣe ó lé lè tẹ̀ ṣe yìí ọ̀rọ̀ yìí ò gbogbo kan tẹ̀ sọ yìí ò jọra àwọn ẹ̀jẹ̀ jọ. Mami ṣé nǹkan tẹ́yìn sọ pé ẹ fẹ́ kí mi ṣe ni pé olówó pọ̀rọ̀kú lè fẹ́ kí n fẹ́. wọ́n ní kó fi ọ̀kárẹ̀ ọkọ mi. èmi dẹ̀ wá sọ fẹ́yìn pé Àdìgún ló ń wọ èmi. kò ń ṣe lójú ẹ̀. Mami dẹ̀ bá wá sọ pé mi ò wá ní fí Àdìgún ẹ fàyè mi ṣe kan tó bá ti wù yín. ṣé báyìí mi ṣe bá tó wù yín. kò sí tí ó fi ẹ̀rọ kò ní mú ọ. ṣé ọmọ tẹ̀mí kọ́ níbí nù lọ tó máa ń bá lọ tó sápò òun lé bó ṣe ń lọ ìwọ náà tẹ̀lé. èèyàn ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. kò lè láàrin kankan. èmi kò sí nǹkankan kò sí nǹkankan kí ló dé ìran mẹ́tẹ̀ ètò sí. ṣé wọ́n sọ fún ọ wípé èmi ò ní ló lọ àbí wọ́n forí tẹ̀lé mo irun mú wípé mi ò ní lọ́wọ́lọ́wọ́ wọn ni ọmọ tí mo rán léèwé gíga ṣé olówó pọ̀rọ̀kú ní bá mi rán. ẹ wo baálé mi ẹ jẹ́ kẹ́mi sọ kinní kan fún yín o èmi ò sọ pé ẹ̀nì lówó o èmi ò sọ pé àyípadà ò ní dé bá gbèsè ayé wa o àmọ́ bàbá olówó pọ̀rọ̀kú lọmọ tèmi ò fẹ́ kí ló wá dé gan-an ìjọ tó ń gbé lùbọ̀ wá tó ń gbé ṣu wá tó ń gbé gbogbo ẹ bá jọ ń jẹ ni ìta jẹ tán sẹ́yìn lẹ́gbẹ́ wálé. ṣebí ọsọ pé wọn ni lọ rà. kí ni bàbá olówó pọ̀rọ̀kú ló rà fún wa àfi káyìn ló kú ọdẹ kẹgbẹrún nìkan wá ẹ fún mi lówó ata gbogbo ẹni bàbá olówó pọ̀rọ̀kú ń gbé wá kí ló wá dé. ṣé bọ́ọ̀lù abọ́lá tọjà ni. èmi kọ́ lè mìíràn wá o olówó pọ̀rọ̀kú. ìbọn máa tiẹ̀ wá jẹ́ pé wọn náà kọ́ lọ́ra wa ìwọ àti ẹ̀ lọ́dọ̀ mẹ́lẹ́yìn wo ẹ̀kọ́ mọ̀ mí lò mọ́ ọ̀fẹ́ tó bá wù lọ́ kára rẹ̀ láti fẹ́ olùkọ́fọwọ́. kò sí tọ́jọ́ olówó pọ̀rọ̀kú lọmọ tèmi ò fẹ́ èmi ò lè tòsí kọ́mọ mi tòsí èmi ò lè gbà bẹ́ẹ̀ olówó pọ̀rọ̀kú ni èmi ò bá yín lérí o ọba mi lérí èmi ò bá yín lérí o. sọ́ọ̀sì láyà tó lè fi gbà. èmi ò bá yín lérí. sọ́ọ̀ láyà tó lè fi gbà.
má bẹ̀rẹ̀. ìjọ bẹ́ẹ̀ ṣe rí ìjẹ́ náà ṣàlàyé fún olè kúrú olè kọlà ẹ tó pa lórí. nígbà tó wáyé bá àwọn kí ló wí. inú ẹ dùn gan. ó fò kí ẹni lọ pé èmi nìkan tán o. sórí ẹni ọba mọ iyì wúrà láta fún ó mọ ìyá rẹ wà ní. sọ bá tábà kọlu sẹlómi tó ló wọn mọ rò tá a kọlu sí ti ń yẹnu fún báyìí ti ń yẹnu fún báyìí kò rí atán ni. àdìgbò kọlu sọmọ kan jọ kan lọ́ba ní èmi sì làbí ilà alifati aha. lẹ́yìn náà wọ́n fi mí wéwèé ọ̀nà. àbí bàbá jà. kò dá yẹn mọ̀. àwọn kan mọ iyì wa náà tọrẹ wa iná ẹ wà mọ́tò wa ni bólú ẹ bá ga ó lè má dà tó báyìí bí n bá nírun lórí tí mo ń gẹ pọ́ǹkì bó tún lè má dà tó báyìí tí ìbá tó kọlà bó tún lè má dà táwọn èèyàn máa pè mí sọ́ọ̀bù ọ̀rọ̀ yẹn dúpẹ́. aṣọ ìrírí lọ́rùn yín bọ̀ dáa. ẹ sọ wá rí èmi náà ti kọ gbogbo ẹ papọ̀ èmi náà fẹ́ dájú rẹ ni mo ti wò pé bó o ṣe fi mí yẹn gan kémi náà ṣe bí ọmọ dáadáa mo ṣe kọrí asọ́ nínú mo ṣe lọ́ọ́ rà nù. kò wá wọ́n jù. mo ẹsẹ̀ rà ní mẹ́ta láìfù ni bí ẹ ṣe lé rẹ́ rè mẹ́ta láìfù ni mẹ́ta rẹ mọ́ra mo ti wò pé mo yọ síra wọn ni wọ́n bá wá dijọ́ Sunday yín wà di tẹ̀mítẹ̀mí àbí èdè ń ó di kwari èmi náà bọ̀ fẹ́ jọ lójú ni mo wá ti ń sọ ìjọ wọn bá ná ọjà àjàgbó wọn fẹ́ lọ ra bàtà alámọ̀tàn. ẹ kàn nǹkan kò bó ni gbáwọn. ló wà múra wọn. ọgá tí mo fẹ́ dánú. ọ̀dà bẹ́ẹ̀. dákun torí Ọlọ́run ṣé owó dáadáa o. ó dà. ojúmọ́ wọn ló fi wò. bẹ́ẹ̀ ni. torí ọ̀fẹ́ kó níbi tíjọ́ ní o. bí mo ṣàlàyé fún báyìí ó wo nǹkan bí kò ti rí yín. mo kó bára mi tán nígbà àwọn ìjà lọ́dọ̀ ọmọ ló ṣe àṣàpárá èmi ọmọ ìmọ̀ pé ń tì í rìn ní. ó ti jẹ́ ìbọ̀dá. kò sí nǹkan tó mú wa bí. èmi máa kò sí nǹkan tó mú. ọ̀kan lápá kọ̀ọ̀kan lẹ́sẹ̀ ọ̀kan létí ó sì gbọ́rọ̀ dáadáa. rárá. arẹwọ̀ gbọ́dọ̀ fẹ́ ń jí ọ̀dà o tó ti yọ ọ̀tọ̀ lọ́lọ́ tèmi náà ṣe o wàá mọ̀ pé ọ̀dà kú o. ojo ọ̀rẹ́ mi àdìmú káàdì bóyì òní ọ̀dàbọ̀ ọmọ dáadáa ò ní dààmú ọ̀yàtọ̀ sí wọn. o ti lójútu báyìí o wọ́n ní ká lọ kóró wà yorùbá lẹ̀ wọ́n ti pàṣẹ wọ́n ní ká kóró wà wọ́n lè lè èrò ẹ̀ bá wá pọ̀ jù nínú èmi àti bàbá olóyè ni wọ́n fi ọmọ fún o nígbà wọn wá rò pé tọ̀ nígbà tọ́rọ̀ ti rí báyìí kójú ọmọ bá tì mí mo ní mi bá ti lè rí òjò nìkan òjò kan ẹrù ẹ̀ mẹ́fà mo ní wọ̀ nìkan bíi odidi ìlú kan ni o ti rí mo ti rójò mo sì mú ya mi lẹ́yìn. ògùn gbọ́ bó òdìbò ti wọlé kọ́ ọ bẹ́ẹ̀ dìbò báyìí o ti wọlé. kí ni kọ́ sọ fún àbúrò rẹ Súkè mu. kò sá Súkè nu ẹbí tiwa. bóyá bí sẹ́wà máa jókòó ni mo sáré pé kàn ṣe tọ́jú ìgò báyìí. àbùsùn ní kékeré kan náà bí wa. àdúrà gbà ó ti dábàá náà Àdìgún sórí èmi ò ní tàn o èmi ò sì mọ sòdodo ọ̀rọ̀ fún ọ sórí tó lówó bá ń du oyè tológun du oyè àwọn méjèèjì wọn ò joyè o àmúlówó ní ọkọ̀ joyè ológun ní ọwọ́ apá lológun náà fi joyè ó ṣe mọ́ tara rẹ̀ jẹ ìwọ tó ọ̀dà ńlé ọ̀dà ńta kò síbi ó ti dá ọwọ́ adúlódò pa ọmọ bólówó du omi ẹ dákun torí Ọlọ́run iná ìwọ ni ọkọ èrò wáyé nísìnyí èrò wo lọ fẹ́ kó lọ nígbà tó ọmọ sí mi òun sí èmi òun sí ya rẹ̀ èèyàn mẹ́ta ló kù lẹ́yìn so ti pọ́ tẹ̀ sọ ọ̀dà ńlé ní pọ́ ọ̀dà ńta tí o bá dá ńlé ni sí gbogbo ọ̀dà dáhùn sí nǹkan kankan ẹ wọ́n tẹ̀lé ọ. gbogbo tó ń sẹ́ gbìyànjú àìsàn ni pé múfù ni ò fẹ́ múfù rárá. ebi wíyùn náà jó ni èmi ò níbi kan tẹ̀lé ọ lọ èmi ò níbi kan tẹ̀lé ọ lọ ọlọmọdé ráìdá wọn tẹ̀lé ọ sórí tó lówó bá kówó dé àyè bó bá kówó wá àwọ̀ tẹ̀lé bólówó ọ̀bá tó wá kó wá àwọ̀ tó tẹ̀lé torí kí n bólówó tán kọ́mọ́ fowó ẹ̀ràn mi ọ̀tẹ̀ lọ́rùn ju kí n bá wọn lórí ibu akésìbérò kí n bá wọn rìn lọ wọ́n tún máa kó sí orí wọn ràn mí èmi ọmọ. ọ̀dà ń wá àyà ọ̀lẹ́ nu nígbà tí mú mọ́bó ní kẹ́bẹ́ báyìí láti lè balẹ̀ ọ̀dọ̀ ìwọ ni wàá kọ́ mu kí pé tọ̀. bọ́ ọba ti wá mú dé bọ́ ọba ti wá mú dé mo ṣèlérí fún ọ pé tọ́ ọba ti mú dé báyìí ẹ bá pa mi ò fúnra mi ni wọ́n kù. bí bá ti tọ́ ọba ilé fẹ́ ẹ mọ̀ wulẹ̀ pa mi fúnra mi ní ikú. sọ wá rí tí bá wá ti kú nǹkan ẹyọ kan ni ẹ ṣe fún mi ẹ lọ sinmi sí Intercontinental lọ́jọ́ ibi mo fẹ́ sinmi sínú ibi àyà kátàǹtì. ọ̀fẹ́ kó o jẹ lọ́wọ́ bá dọ̀. ó ranù kí lọ́kọ̀ wọ́n da sọ̀rọ̀ mi ẹ tí o bá fẹ́ kọ́ lọ́wọ́ da sọ̀rọ̀ rẹ̀ wọ́n da sọ̀rọ̀ mi ẹ rọra múlẹ̀ gbà wá. ilé ọ̀la mọ́ ẹ pàṣẹ fún jà lọ. ilé ọ̀la mọ́ tán bá a ti mú mọ́bó ní kẹ́bẹ́ báyìí ìwọ ni ọkọ wa fi jẹ. ilé ọ̀la mọ́ tán àtàmọ́mọ́tà ìgbàjà sẹnu gbígbà wọn ká mọ ládìgbò ajínrìnkágbòrò ládìgbò ọdẹ àdúgbò ládìgbò ń dẹ ọmọ bí ọsàn bọ́ọ̀lá ládìgbò àfọwọ́wájú. ẹ dákun sí ẹran mi mọ́ ni kí tèmi ní ìsòyí kí ẹ dákun tèmi àti mọ́ bó ní kàfọ́ lórí ibu ni sẹ́wọ̀n kò kú mi ọlọ́ọ̀tẹ̀ yìí títí ọgbà bíi kí wọ́n wọlé wa tíjọba ọlọ́fun wa ní ilẹ̀ mí ní àjà kọ́mọ́nù lè kò kúkú lè wájà nígbà àwọn bàbá wẹ̀rẹ̀ visa kí ẹ wà wájà
tó máa bá gbà jẹ́ òye. àkóso ìbèrò ó fi ọmọ kọntadítì yọmọ kọntadítì ọmọ ní ó yẹ kí kọ́mọ lẹ́yìn àti ìwọ òjò náà ti fún ọmọdé wọn fún ìdáná wọn fẹ́ yẹn. Aládìgún Adigun wá ṣẹ̀ṣẹ̀ kò ṣiṣẹ́ kan Adigun oníṣẹ́ méje. Ibo ló wá lọ látàrí? kí ló ti ojú ẹ̀kọ́ rẹ dání àbí èrà tí ń rìn fẹ́ wa ni. Irú akókò rìn fẹ́ wa. Ẹ̀rù ló kàn bá mi. Àwọn kò níṣẹ́ ìwọ lọ̀gá wọn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Tó sọ pé gbogbo àwọn kan máa tò sí yín lẹ́yìn lọ́jọ́ yẹn ni. Ìwúsùn ò léèyàn. Adigun kó má lọ jẹ́ pé màá lọ já mọ́ bàbá olówó lọ́wọ́ o. Adigun mi nífẹ̀ẹ́ bàbá olówó ìwọ ni mo nífẹ̀ẹ́ o. sórí tó bá jẹ́ ti eléròde o kí n tó délé ayé tí mo ti wà nù ìyá mi báyìí ni mo ti lérò lẹ́yìn o ara rérò gan n ò lè lérò tó mi àbí tí mo sọ yọ sórí ìyá mi nìkan bí ẹgbẹgbẹ̀rún èèyàn. èyí tó tẹ wá ń dùn mí jù ní tòjú ọ̀rẹ́ ẹ tó lóun ò ní tẹ̀lé ẹ lọ tá ló wá fẹ́ kú pẹ̀lú ẹ Adigun. òjò àmọ́ ní ọ̀rọ̀ tòjò kò má rẹ̀ ràn sórí ìyá mi ìyá Adigun ń bẹ lẹ́yìn mi bíi ké. Adigun ni mo nífẹ̀ẹ́ o. wọ́n bú ní ké. mẹ́rù bọ̀. ẹ̀rù kíni ń tọ́ dá mi lójú ni pé ìyá mi ó tẹ̀lé mi. èmi ọ̀tẹ̀ ta èmi tẹ̀lé ọlọ́ọ̀bù. ojú ọgbọ́dọ̀ tí mi ẹ ṣàánú mi ẹ̀yin náà lẹkùn ní gbẹ́kẹ̀lé fún mi. máa tan rẹ̀ ẹ̀rín rẹ̀ sì pa mí ojú ò gbọ́dọ̀ tì wọ́n tọ́jú ti tì ọ́ èmi gbogbo ṣọ́gbó tọrọ èmi ní tìjú tèmi mo ní tìjú ẹni bá ní tìjú wo gbogbo nǹkan ní ọmọ gbogbo tó lè kábùkù bá ní ọmọ sá fún kémi ọ tẹ̀lé ọ lọ dúró tí èdò náà ta lọ́bọ̀ ọ̀rọ̀ gan tán níyàwó lọ́kàn lọ́rọ̀ rẹ̀ ọ̀lẹ́ alápámọ́ sì sí ọ̀fẹ́ fẹ́ yàwó. ṣé ẹ ti gbàgbé nǹkan tí baálẹ̀ sọ ni. kí n baálẹ̀ sọ. wọ́n ní ẹni tó bá ti lérò lẹ́yìn nínú èmi àti bàbá olóyè ni wọ́n fa ìyàwó lé lọ́wọ́. ìrọ̀jò rèé kérò ìbọn fẹ́ lérò lẹ́yìn ni wọ́n ń tàn èmi ọ̀tẹ̀ ta ni mo wí fún ọ ọmọ pé mi nìgbẹ́kẹ̀lé rẹ ọmọ pé mi mo bí ọ olókè mi lẹ́yìn ọ̀run lèmi ọmọ bọ́ sọ̀rọ̀ lónìí gbọ́ lọ́làjá ní gbó. ti mọ tí màá ṣe fún yín nígbà tí máa bínú tí mo bínú tí mo lọ lè júra mi sómi ẹ wà nǹkan yẹn sọ̀rọ̀ mi. sọtán tó ṣe òjò bá náà lọ omi lásán lọ fẹ́ kó sí ọkàn mú tán yẹ̀yẹ́ ń pẹ́ dákúndóná sọ̀rọ̀ pé ó lè fi yún halẹ̀ mẹ́mi ni ọ̀sán ọ̀run ọ̀pẹ ní bá ti yá náà ni ọmọ lọ ó lè fi halẹ̀ mọ́ mi wó bọ́rọ̀ bá ti kú ọ̀lọ́mọ má pa mi ó ti dọ́mọ má pa rẹ̀ bọ́ọ̀ bá lè parẹ́ àwọn yìí ìyá àgàn ti bá gàn lẹ́nà kágàn náà tún rẹ̀ bí ni ó kú ìyà. wọ́n ń palárò kó dákẹ́ mọ́ rí àwọn kò ní iṣẹ́ ìwọ lọ̀gá wọn ohun gidi wọ̀lẹ kò níṣẹ́ lápá Adigun wà lápá máa ṣiṣẹ́ ọ̀lẹ ohun rere ń wu Aládìgún Adigun wá ṣẹ̀ṣẹ̀ kò ṣiṣẹ́ kan Adigun oníṣẹ́ méje. pé etí èrò ẹ̀ bá ti pọ̀ jù yóò mú ìyàwó lọ. olówó pọ̀rọ̀ kún kọ́. káàró ó lè bàbá o bàbá wa ń bẹ́ ń lé lòun wọn ní àmọ́ ọmọ ìyàwó bàbá bá ti ń bọ̀. kódà jíjẹ mímu ó ń dúró dè wá lágbàlá báyìí. bẹ́ẹ̀ sì ni ṣẹ̀kẹ̀rẹ̀ tí ń wó ní gbèjègbèjọ níwájú ilé olówó pọ̀rọ̀ kún náà. ṣé gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀ ládìgún wá rè. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ọdẹ ní mí ọdẹ yẹn mi ọdẹ wa ń dé ọdẹ wa lé ọdẹ yẹn mi èjì gbogbo ara àmọdẹdẹ ọmọ arọrin túnrin àgbẹ̀dẹ ṣuṣu tí bẹ lọ́nà tìrè mo kí yín ẹ kú lé o. òkú àbẹ́yàn. alààyè lẹ rí tẹ ẹ bá rókùsẹ dúró alààyè lẹ rí orí fi mí pamọ́ nítorí ọjọ́ òní. ìwọ obìnrin yìí náà ni kí ló dé tó joyè olùdè náà kí ló dé. Ọdẹ́yẹmí ìwọ náà mò ń dúró dè ìyá yín ló ti padà sílé Ọdẹ́yẹmí o ò ní kọjá síwájú yìí o lóòótọ́ ẹran bẹ́ ń wájú yìí lógúnlógún lọ́gbọ̀n tó lè pa àmọ́ èmi kì í sọjọ́ tó pẹ́. èyí ti ṣe obìnrin yìí kí ló dé gan rí kí ló dé rí kí ló dé kí ló dé wọ́n bí. mo ń dẹ ọ̀sán bẹ́ẹ̀ ni mo ń dẹdẹ òru n ò pàdé tó jọ ọdún èyí obìnrin kí ló fẹ́ kí n ṣe fún ọ. Ọdẹ́yẹmí mẹ́rin rí ẹ̀ẹ̀kan náà lèèyàn rì ó ti pàdé mi lónìí náà nù àmọ́ o
kò sí pọ́wọ́ rẹ dẹ lónìí ò lẹ́ran kan panu gbé lónìí mo fẹ́ kó padà lé láti àárín. Kárólé o gbogbo ẹ̀yin ìlú ǹjẹ́ ẹ tẹ́ rántí ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nínú ìlú wa yìí fọ́jọ́ tó ti pẹ́ Olóde. Ọdẹ́yẹmí tá a bá wo ti tẹ̀lé ijó ò ní dùn tá a bá sì wo ti pẹ̀lá ijó ó bàjẹ́ abẹ́rẹ́ ló ṣe rárá àrà tí ń ra sínú ògbé ṣé bá a ṣe wá lajú wa ń lẹ́ni táwọn ògbó ẹrẹ wa nù lè tá a máa tójú wa wọ mi Ọdẹ́yẹmí ìwọ nìkan lẹ́ni tó lè ràn wá lọ́wọ́ olójẹ́ ń tọ̀ wá. èyí ti ṣe bàbá olóyè kí ló dé gan rí kí lẹ rí lára mi tẹ́ ẹ fi pinnu láti jẹ́ wípé mi lẹ wá pè pé kí n wá lọ kò rí bọ́ ní ògbó yìí dádúró gbogbo ọdẹ tí ń bẹ nínú ìlú. Ọdẹ́yẹmí gbogbo àwọn ọdẹ ìlú náà láti pè é wọ́n kọ̀ wọ́n láwọn ò lọ ni àti baálẹ̀ àti gbogbo ìlú la fi wá forí korí àfikùnlukùn àwárí pé wọn nìkan lẹ́nìkan ṣo tó kù ká lè wá bá tí ó lè bá wa ṣe dákun. ọ̀dà ni wọ́n lọ. bó lọ Ọdẹ́yẹmí o ṣeun òṣùbàrẹ o ṣeun o inú mi dùn o ṣe bó lọ àwọn aláyẹlẹ wọn á tẹ̀lé ọ lọ ó ṣàṣeyẹ. Kárólé èmi ò ní ẹ má wúre fún ẹni tí ìyàwó tọ́ sí ṣérú ẹni tó wá ṣoore bàǹtàbàǹtà báyìí fún mi kí ló wáyé ká fi ṣẹ̀san fún ọmọ olóore. Kárólé balẹ̀ Olóde àìsàn tó ń pa kúkúrú tó ń pa gúngùn tó ń sọ ọlọ́mọ méjì di ẹyọ kan àìmọye ẹlòmíì tá a jọ bímọ nígbà náà tó ti di àgbọn ayérayé lórí àìsàn Olóde yìí àṣé lọ́pẹ́lọpẹ́ Ọdẹ́yẹmí lára mi gbà náà lọ́hùn-ún èmi ọlọ́mọ ẹyọ kan ṣoṣo èmi náà ò bá ti dàgbọn ayérayé tán ẹ̀yin ẹbí bàbá olówó pọ̀rọ̀ kú mo kí yín o mo kí yín o ẹ bá ń kí bàbá o ẹ bá délé o ẹni mo náà ṣe o wọn kú gbà gbogbo mi o Ọlọ́run wà pèsè ìyàwó gidi ìyàwó alálùbáríkà tí òbí sùn tí òbí wálẹ̀ fún wọn ẹ ṣe o tọ Kárólé o balẹ̀ fúndì eléyìí. mo fọmọ mi fún Àbíbí. mo bẹ ṣe. Kárólé o bàbá ṣé ẹ rí ẹni tó bá wu ọmọ mi láti fẹ́ lèmi fi fún o. Kárólé bàbá o ìyá mi ẹ ṣe ẹ ṣe ẹ wò Kárólé mọ́mọ́ dáàdì mi nǹkan tẹ́ ẹ gbọ́ rí máa sọ fún yín lẹ́nu yìí ṣé rí kì í ṣe pé bóyá pé èmi náà rí ọkùnrin tó dáa ju Àdìgún lọ láti fẹ́ kì í dẹ́ ṣe pé bóyá pé wọn ò wọ̀n mí ṣùgbọ́n torí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ó ní ò jẹ́ kí n lè fẹ́ wọn màámi bàbá mi torí pé kẹ́ má bàa fojú sunkún mi ni. Ọlọ́run ò ní jẹ́ mi ò ní rírú ẹ̀. ẹ rí kíní tí ń bẹ lọ́ọ̀ mi àwọn okọ̀ Ọlọ́run Ismail Azan okọ̀ tọ́lọ́run fi ròyìn ààrẹ fún àdìgbò ńlá ìpele rẹ̀ ẹ wàá gba kínní ẹ wàá wá gbó tó jìnnà réré ìgbóná lẹ́wàá wọ̀ ni ẹ bá ti wá dá àyè kan tó tẹ́nì ẹ̀kọ́ orí yín mọ́ ẹ mú ẹ fẹ́ra ògbó orin látòkè èyí dé sálẹ̀ ẹ wàá jù sínú igbó ẹ bá ti wá jù tán ẹ wàá máa padà bọ̀ ọkùnrin àkọ́kọ́ tẹ́ ẹ bá pàdé lójú ọ̀nà òun ní ọjà dí orí yín o ṣe wá rí ibi tí ewu wá wà ń bẹ̀ ni pé tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ fọkùnrin tẹ́ ẹ bá kọ́kọ́ pàdé lójú ọ̀nà yìí tẹ́ ẹ bá ṣègbéyàwó pẹ̀lọ́kùnrin mi ní ọjọ́ tẹ́ ẹ bá ṣègbéyàwó ọ̀hún ọkùnrin èèyàn ọkọ ọ̀run yín tí mo wí fún yín níjọ́ kìíní àná pé ó ń retí yín o ọjọ́ náà ni ó wàá mú yín o ṣùgbọ́n àlèmọ̀dá bèèrè lọ́wọ́ ọ̀rọ̀ ọmọ bàrí báyìí ẹ dákun ẹ lò mo ṣe ní ẹ lò Ọlọ́run tí ó dúró tà nábì lọ́jọ́ kìíní àná yóò sàmùnà yín Ọlọ́run ó sì ràn yín lọ́wọ́.
tẹ̀lé ló fẹ́ mi. Ọ̀rọ̀ bá ti wá rí báyìí. Ó yá, Àdìgún bọ́bí. Ó yá. Wọlé àwọn ẹni wá fún ọ. Orí mi ó sìn ọ lọ, ẹlẹ́dàá mi ó sìn ọ lọ. Àdìgún oníṣẹ́ méje. ẹbí Muhammadu mi ṣàánú ẹ fún mi. àṣẹbí lọkọ níyàwó dẹ́ra láwọn nílé jẹun. ọlákéwù ọmọ pọ̀ láwọn lámọ̀ ìfẹ́ mi kí ló ṣẹlẹ̀ kí ló ń rò tó fi fọwọ́ lẹ́rán àkọ́kọ́ ni mo ti wo ẹ̀kọ́ orí mi ni ó fọwọ́ lẹ́rán mi kọlẹ̀ ọkọ mi kí ló dé kápẹ́ mo ṣe ọmọ pọ̀ láwọn ṣàlàyé fún mi ọlákéwù alámọ́ láti fún ọkọ mi túra ká. ọlọ́run tètè kálánú dìde ní ayé ti sẹ́ ọ̀tíjà tí mo bá lé lọ́lẹ́ ìlú ayé lè sùn mí àṣẹbí lọkọ níyàwó dẹ́ra láwọn nílé jẹun. ìyàwó mi jó ní faradà lọ́la fi kẹ́mi agbèkì sáyà tó ní tẹ́lọ́rùn láyà tí mo fẹ́ ayé ò bá ti mọ tí mo ṣe tí lè fi jó olójú obìnrin ta ní faradà láti méjì mára. ọlọ́run tètè kálánú dìde ní ayé ti sùn mí ọ̀tíjà tí mo bá lé lálejò ayé lè sùn mí àṣẹbí lọkọ níyàwó dẹ́ra láwọn nílé jẹun. ọlákéwù parọ́nù ẹ̀tì ìrònú ti tó gẹ́ torí èyí ló fi dorí kodò ló fi bọ́ síta yẹn ló ń rò ọmọ pọ̀ láwọn ọlákéwù ìyàwó àkọ́kọ́ tí wọ́n bá jọ wá tó fẹ́ràn dínú ọkùnrin rédíò kóbìnrin yóò pa kéjò má ti lọ kò sí tó burú káwọn méjèèjì kọ́rọ̀ ra wọn lọ́wọ́. ọlọ́run tètè kálánú dìde ní ayé ti sùn mí ọ̀tíjà tí mo bá lé lálejò ayé lè sùn mí àṣẹbí lọkọ níyàwó dẹ́ra láwọn nílé jẹun. ọ̀nà tẹ́ẹ̀dá bá ń tàn lójoojúmọ́ tí o bá fi sílẹ̀ àdólówó gbogbo ọ̀nà tí mò ń tàn tí mo fi rí ṣe ọba ọlọ́run wà là má ṣe jẹ́ odi ọba ọlọ́run wà là má ṣe jẹ́ odi ọba ọlọ́run wà là má ṣe jẹ́ odi. ọba ọlọ́run wà là má ṣe jẹ́ odi ọba ọlọ́run wà là má ṣe jẹ́ odi. òdodo ní sọ́fìyà tù àgbẹ̀kẹ́ ọ̀nà tẹ́ẹ̀dá bá ń tọ̀ lójoojúmọ́ tí ò bá fi sílẹ̀ àdóló gbogbo ọ̀nà tí mo ń tọ̀ tí mo fi rí ṣe ọba ọlọ́run àlà má ṣe jẹ́ odi ọba ọlọ́run àlà má ṣe jẹ́ odi o. ọba ọlọ́run wà là má ṣe jẹ́ odi. ọlákéwù kọlá ọkọ mi ọjọ́ òní lọ́jọ́ ọjà ní ságbé àfàṣẹ́hùn yẹ kí nìyàn lákéwù ṣìmọ́mù alágbà ní mọ́nà tán pírẹsidẹ́ǹtì fún gbogbo àfáàhàn àtàwọn ìmáàmù nílùú ẹgbẹ́dá Abíọ́dún gbọ́ ọ̀la mo ti ṣetán mo ti tẹ́wọ́ àdúrà ṣàdúrà fún mi tí bá ti gbọ́jà kalẹ̀ ní ságbé kó má ṣe pé ṣàdúrà kọ́dọ̀ kíá kó má ṣe pé ṣàdúrà kódó kíá. kó má ṣe pé ṣàdúrà kọ́dọ̀ kíá kó má ṣe pé ṣàdúrà kódó kíá. àgbẹ̀kẹ́ sọ́fìyà tù àyà mi ọlọ́run ọba kì í sọba alábòsí o àgbàsẹ́gbẹ́ tó ti ń rè nájà yìí kátó ká mẹ́ni ká méjì ní ságbẹ́ nínú ẹni mú sílámù débẹ̀ o lásìkò tí sílámù tó ṣòro tẹ́sán ò tí ìpìlẹ̀ lóko ságbẹ́ délékè tí ń jẹ́ Lámìdí grandpa gbàyẹn lájí Lámìdí tí ábìrin wọn ayé ọ̀lẹ́ ń tẹ̀lé àlùfáàkì láti fi ṣẹ́hún yẹ kí ní sílẹ̀kẹ́ o láì ronú làádà níbi kan o ọlọ́run ọwọ́ láti àdùn Sọfíyà wàá rí rẹ̀ mú bọ̀ láti sábẹ́ o wàá rí rẹ̀ mú bọ̀ láti sábẹ́ wàá rí rẹ̀ mú bọ̀ láti sábẹ́ o wàá rí rẹ̀ mú bọ̀ láti sábẹ́ lọ́la àníyàn bàbá mi o
ṣe bẹ́ẹ̀ Irewolede ẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀fọ́ mi ò ẹran ọjà Ṣàngẹ́ làwà ìyá kan láti dé. Àdìgún oníṣẹ́ méje. Àdìgún oníṣẹ́ méje. Alápá máa ṣiṣẹ́ òkú ọ̀lẹ ọlápá lára ò lè ṣiṣẹ́ ṣíṣe kóró jíjẹ ọ̀fẹ́ Àdìgún oníṣẹ́ méje.